èmi ni ọ̀rẹ́ yín olólùfẹ́ yín orúkọ mi ni Àtinúkẹ́ Ẹ̀fẹ̀. Ẹ jẹ́ ká gbọ́ ìròyìn ní ṣókí. Àwọn aṣòfin àgbà ní ọjọ́bọ̀ tó kọjá ti fọwọ́ sí àbá òfin tó ń bẹ̀rẹ̀ fún àtúnṣe sí òfin tó gbé àjọ tó ń mójútó ìlú wá sí àwọn òṣìṣẹ́ kalẹ̀ fún kíkà lẹ́ẹ̀kejì. Àbá náà ni wọ́n kà ní ilé aṣòfin náà fún ìgbà àkọ́kọ́ ní ọjọ́ Ìṣẹ́gun tó kọjá tí wọ́n sì ń tètè jíròrò lórí rẹ̀. Iṣẹ́ àjọ aṣọ́bodè ti Ọ̀yọ́ àti Ọ̀ṣun ti fi léde wípé àwọn yóò sọ ẹnu ìlọ́rọ̀ bẹ́ẹ̀ wà lágbègbè náà di ibi àìwọ̀ fún àwọn onífàyàwọ́. Ọgbà àgbà tó wà ní ẹkùn ọ̀hún Tèmítọ́pẹ́ Ògúnkwà ló fìdí ọ̀rọ̀ ọ̀hún nílẹ̀ nígbà tí ó wípé àwọn oníròyìn sọ̀rọ̀ nínú ilé Ìbàdàn. Ó ké sí àwọn oníṣòwò